Atakoro bàbá Atakoro bàbá o. sórí mi ní fẹ́ disappointment o. Mo sọ fún ẹ a ti gbé lọ several mental facilities. Wọ́n dẹ̀ ti gbìyànjú kì í ṣe pé ó ya wèrè bẹ́ẹ̀ yẹn. Mi mọ̀ bí you understand. Kì í ṣe pé ó ya wèrè. Mo gbọ́ yín yé. Ó kàn wà a little bit mentally unstable. Gbé ẹ ló ti yé mi. Torí kò sí gbogbo irú àwọn ṣẹ́ bá oríṣiríṣi làwa náà ti bá pàdé. Wọ́n bá wù yẹn tẹ̀kan sọ pé ya wèrè. No, don't do that. Mo kàn ń sọ náà ní sẹ́gi tó bá jẹ́ kó ya wèrè gangan kó jẹ́ wèrè gidi. Gbogbo ẹ̀ làwa ṣe. Kò ń ṣe wèrè. Ó kàn wà a little bit mentally unstable. Kíni náà ní Kíni. Kò sí ìyọnu ẹ fọkàn yín balẹ̀ bàbá. Màá pè síta kó lè máa bá mú lọ. Má disappoint mi o. Ṣé ẹ fẹ́ mọ̀ ti iyèméjì lórí mi ni? Wọ́n ṣàti pé ibi tó bí ọjọ́ mélòó kan Finest! wá sí. Àtijọ́ Finest yóò finest. Ṣé sóhun náà ni? Finest ni. Finest. Wetin be this? Wetin be this? Ṣébi ṣe máa múra náà ní. Joey Atakoro mo sọ fún ẹ, ó kàn wà a little bit Ó ṣeun yọ. ṣé o rí pé ó fẹ́ gift ẹ Ó ni? fẹ́ fún mi ní. Ó fẹ́ fún ẹ mango ni. Kò sí nǹkan tó ṣe é. Kò sí Orí ni kò sí àti nǹkan bá tiẹ̀ sí aláwọ̀ tọ́jú ẹ̀. Kò sí nǹkan Àwọn tó ṣe é. ń bẹ tó jẹ́ pé ẹ̀tájọ fọwọ́sowọ́pọ̀ jọ jẹ́ lọ́rẹ̀ẹ́ kan awo ni. Ní ipò kò ní dọ́dọ̀ rẹ̀ kó lè lójọ́ méje tí ìgbádùn. Nígbà padà wálé láàrin ọjọ́ méje. Ó yẹ kó ṣe thank you sí. Ó yẹ kó ṣe thank you bó ṣe fún ẹ mango yẹn. Ó ṣe o, mo dúpẹ́. Ó tún clean. Iye kó dọ̀tí orí pé ó tún. Ó ní ìmọ́tótó. Ìyẹn tó ní ìmọ́tótó ni kó tó fi aṣọ ọ̀run tí yín nu ẹnu tiẹ̀ yóò ti mọ̀ pé ó ní ìmọ́tótó. Pẹ̀lẹ́. Ẹ̀fọn ló pa yẹn. Ló sọ sẹ́nu. Vitamin ni lọ́dọ̀ tiẹ̀. Vitamin ni. Ọ̀yá ìwèrè lóòótọ́ lẹ́sẹ̀ sọ́gàn ní láwé kékeré náà ní ti ń dà láàmú. Èsì ló mú yẹn. Èsì ló mú yẹn. Tó yẹn àtẹ́lẹ́ awo Atakoro ó kọ́ sẹ́ẹ̀gì. Ọ̀rọ̀ rẹ̀ ò lágbà. Ẹbí owó ti bá a ṣe jọ sọ̀rọ̀ owó náà ni. You know me, I don't check with money. I'll give you money. Pẹ̀lẹ́ ṣùgbọ́n ó fẹ́ fún ẹ̀jẹ̀. Gbà lọ́wọ́ gbà. Ìwọ náà mú bẹ́ẹ̀ a. Mo kọ́ ní kí ni ẹ lè dùn sí ẹ. Ẹ̀ṣẹ̀ ìṣẹ̀ wa mú. Torí àtẹ̀jọ jẹun pọ̀ nígbà tó bá délé mi nísìn. Tó bá dúdú pé mi ní. Àbúrò ọmọ ọjọ́ Bóyá bá mi mú o. At least within 3 days ó yẹ kó wà. Ṣé ẹ̀ wò pé bí ọjọ́ méjì kò sí ìyọnu dé ọ̀rọ̀ ẹ̀pẹ́jọ́ mẹ́ta lẹ̀ ṣé yọ tẹ̀lé mi. Ìjẹ́ alámọ́tò pẹ̀jẹ́. Àfilẹ̀ mi jẹ́ ìjẹ́ fúnra mi. Mo wájú owó. Atakoro gbà sọ́wọ́. Ìgbẹ́ fún mi kì í tẹ́lu fúnra mi. Torí pé ó nice. Ọ̀yàn gidi ni. Lanu. Atakoro lanu. Ó rí pé ẹ̀fọ́ lò. So Atakoro jọ bá mi make sure pé within 3 days ó gbádùn. Ọmọ yẹn wà very important to me. Ó wà very important to me. I don't joke with him. Kò sí ìyọnu. Mo mọ tí bàbá ẹ̀ gbé ṣe nínú life. Mi ìdẹ̀ gbúdọ̀ máa wúrun báyìí. I see around bàbá ẹ̀ ni. Èyí tó ṣe pàtàkì ni ti owó tí. Ó tó bá tó pẹ́ jù ó tún lè pa mí fún ẹ̀jẹ̀. Ayé àìrọ̀mọ náà torí ẹ̀ mo fi wò pé ká tètè máa lọ. Ọ̀yá ọ̀dọ̀ mi ló kù tá a mọ̀ lọ Finest. Tún pè lẹ́ẹ̀kan. Finest. Ọ̀dọ̀ mi ló kù tá a mọ̀ lọ báyìí. Finest. Yá máa lọ sí ọ̀dọ̀ tèmi. Ó láìkì pẹ̀fíùmù rẹ ní. Wá lo pẹ̀fúùmù kí ni tí wọ́n ń kẹ́fín. Èmi tí bá lò ní sọ pé ń gbọ́. Finest. Handsome. Bó o la ṣètò pé tí ó fi gbọ́. Ẹ pè ní tiyín gẹ́gẹ́. Arẹwà. Yọmọ gba arẹwà yìí ọ̀yá jámọ̀ lọ sọ́dọ̀ tèmi. Títijọ́ mẹ́ta síjọ́ méje nísìnyí ó padà dé. Nígbà tí èsì pé bóyá owó ọ̀dà wa dúró àbí owó òsàní dá wa dúró. Ìlọ mọ̀ tún fítámì ara rẹ ti tó. Fítámì ti tó lára rẹ báwọn kílẹ̀. Sọrí Atakoro bóyá kí wọ́n rẹ́ bu ẹ̀mbẹ́ yóò bẹ̀rẹ̀ ṣẹṣẹ eléyè ṣe alámùdíjà lórí ìbòdì dídí. Ṣáwáṣá ni. Ọ̀yá súnmọ́. Ọ̀yá arẹwà. Wọ́n bí wọ́n ṣàtìmú.